Happy birthday, happy birthday o, happy birthday, happy birthday o, gbọ́dún kan ni. happy birthday, Happy birthday, happy birthday, happy birthday o, happy birthday, happy birthday o, gbọ́dún kan ni. happy birthday, Happy birthday, happy birthday, happy birthday o, happy birthday. happy birthday o, gbọ́dún kan ni. Tèmítọ́pẹ́ Àyìnkẹ́ ọmọ Babátúndé tí ṣọjọ́ ìbí ìgbà ọdún bí ọdún kan ni happy birthday to you. Ó ti ṣọdún yìí láyé ọdún tó ń bọ̀ aṣojú ẹ̀mí rẹ̀ ìgbà ọdún bí ọdún kan ni ó máa ní báwọn kú rèwerèwe. Aya wọn ní Ṣàgá ilé Ìbàrà lábẹ́ Olúmọ aya Adékúnlé Fọlọ́runṣọ́ ọmọ Adéoyè òun lọ́rọ́ mi sí ẹ oníwà ṣọ̀pọ̀ ọdún láyé o aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ happy birthday to you. Happy birthday, Happy birthday, happy birthday o, happy birthday, happy birthday o, gbọ́dún kan ni. happy birthday, Happy birthday, happy birthday, happy birthday o, happy birthday. happy birthday o, gbọ́dún kan ni. Ẹ tẹ̀lé mi ká lọ ò sílé Tèmítọ́pẹ́ Àyìnkẹ́ ọmọ Babátúndé tí ṣọjọ́ bí lónìí o. Ọmọ wọn nìjẹ̀bú o ọmọ ìmọ̀ Iléṣe akọ́là àjèjì ìmọ̀mọ́ ni à ń bèrè àjèjì jọkókó lọ́rọ̀ ọlọ́rọ̀ yìí jọjọ kókó kò yé ìjìgún bá mo kù níbi bá ti gbé ń jẹ ìmọ̀ Iléṣe akọ́là àjèjì ẹ̀kọ́ dorí kodò káwọ́dì má gbé tiẹ̀ lọ ọmọ wọn nìjẹ̀bú o ọmọ Ìjẹ̀bú múrẹ̀ àtọ̀ṣì arọ́mọjọ́bí ará Iléṣe ọmọ aṣàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni tí ò lóbìnrin bó bá wùjẹ̀bú àwìn ni ẹni wíníwíní bó bá wùjẹ̀bú àwìn ni ẹni wíníwíní bó bá wùjẹ̀bú àfẹ́ní rẹ̀ tó kù ṣọdún alágẹmọ àwínú wíníwíní ìwọláyà wọn ní Ṣàgá ilé o Ìbàrà lábẹ́ Olúmọ aya Adékúnlé Fọlọ́runṣọ́ ọmọ Adéoyè tí ṣọjọ́ bí lónìí o aya wọn ní Ṣàgá Ògúnmáṣe ọmọ Ahéré tí ò ní gbàgede ọmọ abẹ́rẹ́ mẹ́ta Ìṣàgá ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀ ọ̀kan tó kù lẹ́fí rán paṣọ mo nílé òsùn a máa pẹ́ lẹ́yìn kùlé ẹ̀ bíi tó lè kọ́ ẹ bá ń wéwúrẹ́ yín ẹ má ṣe wà wá sọ́dọ̀ tàwa bẹ bá ń wá gùtàn yín ẹ má ṣe wá wá sọ́dọ̀ tàwa àmọ́ tẹ bá ń wá múdí àyín rọ̀gbọ̀dọ̀ inú ilé tiwa ló wà ẹ má ṣe wá jìnnà. Tèmítọ́pẹ́ o olóríire tí ṣọjọ́ bí lónìí o ó ti wá ṣọdún yìí ọba mi ò tó wá níjó fọdún eléyìí ṣàṣemọ torí ọdọọdún ni láǹso lọ́gúnlọ́gún ọdọọdún nìkan ń so lọ́gbọ̀nlọ́gbọ̀n nílé ayé ọdún kan wà nídé ká má ṣe rọ́mù òbí lórí àtẹ ó ti ṣọdún yìí o wà ní fọdún eléyìí ṣàṣemọ lórúkọ Ọlọ́run ọba o ò ní dẹni àkọlé bò níbí ọkàn rẹ olólùfẹ́ rẹ Adékúnlé Fọlọ́runṣọ́ ọmọ Adéoyè lónìí máa kí ọ wípé happy birthday to you.